Ẹ káàbọ̀ sí àmì èdè. Àwọn ìran irin oríṣiríṣi ó ní orúkọ tí Yorùbá fi ń júwe ẹ̀ náà. Látara ẹ̀ ni gold. Gold ni àwọ̀ wúrà. Silver òun ni àwọ̀ fàdákà. Bronze, tí a bá dé bronze, a lè pè é ní bàbà gan-an tàbí àdàlù tángànran. Níbo ni a ti rí ọ̀rọ̀ yìí? Bàbà gan-an tàbí àdàlù tángànran. Ẹ má gbàgbé, a tún ní brass. Brass ni idẹ. Brass ni idẹ. Idẹ, nínú Ṣaworo idẹ, ẹ ó rí i pé wọ́n kọ orin kan ńbẹ̀ pé kùrùkẹrẹ wọn ó ti tán o, kùrùkẹrẹ wọn ó ti tán o, adé idẹ ti padà dé o, kùrùkẹrẹ wọn ó ti tán o, adé idẹ. Idẹ náà òun ni brass. Brass, àwọn orúkọ irin kan náà ni idẹ. A ní brass. A tún ní copper. Kí ni copper? Òun ni bàbà. A ní tin. Tin ni tángànran. Tí a bá fẹ́ júwe bronze, òun ni wọ́n fi pè é ní àdàlù tángànran àbí wọ́n pè é ní bàbà gan-an. In tó fún wa ní bronze òun ni tí a bá pa copper àti tin papọ̀. Copper jẹ́ bàbà, tin ó jẹ́ tángànran. Tí a bá pa méjèèjì pọ̀, òun la fi ń pe bronze ní bàbà gan-an. Tí a bá fẹ́ júwe àwọn tó gbàmì ẹ̀yẹ, tá a bá sọ pé gold medal, wọ́n gbé àmì ẹ̀yẹ wúrà. Silver medal, àmì ẹ̀yẹ fàdákà. Tá a bá fẹ́ sọ pé bronze medal, àwọn èèyàn máa ń lò ó wípé àmì ẹ̀yẹ bàbà. Ṣùgbọ́n àpèjá ẹ̀ ni bàbà gan-an àbí àdàlù tángànran. Bàbà gan-an, àmì ẹ̀yẹ bàbà, òun ni bronze. Bàbà gan-an, bronze, a mú láti combination copper àti tin. Bàbà gan-an, òun ni méjèèjì. Iron, iron wá ní irin. Irin, òun ni iron. Bí a ṣe mú ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan sí àwọn orúkọ irin látara gold, wúrà, silver, fàdákà, bronze, bàbà gan-an tàbí àdàlù tángànran. Brass, òun ni idẹ. Copper, bàbà. Tin, òun ni tángànran. Iron, òun ni irin.